birthday to you. On this occasion of yours, happy birthday to you. Many happy returns. Happy birthday to you. On this occasion of yours, happy birthday to you. Many happy returns. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ ọmọ òbí lórí àtẹ. Alẹ́ òní lẹ́kọ̀ọ́sùn ó mọ̀ yọ, ọ̀sán òní dẹ́kọ̀rùn ó mọ̀ ràn. Ǹjẹ́ gbogbo ọjọ́ kẹtàdínlógún oṣù karùn-ún ọdún, ọjọ́ ayọ̀, ọjọ́ ẹ̀yẹ ló jẹ́ nítorí ọjọ́ ìbí rẹ ni. Ọmọ Kẹ́hìndé aya Mukhtar, màmá Babátúndé, màmá Ramadan, màmá Aminat, aya wọn lóde Òṣogbo ìlú Aró Àrè Òpẹ́tà. Ọmọ Kẹ́hìndé o, èjìrẹ́ ọ̀kín, èjìrẹ́ ǹbá bí ǹbá jọ́jọ́jọ́, èjìrẹ́ ǹbá bí ǹbá yọ̀yọ̀yọ̀, èjìrẹ́ ọ̀kín ará àsokùn, ọmọ ẹdun tí ń ṣeré orí igi, ọmọ àgbà tí ń ṣeré lẹ́ẹ̀lẹ̀, èjìrẹ́ wọlé olówó kò lọ, ó wọlé ọlọ́lá kò yabẹ̀, èjìrẹ́ ará àsokùn, ilé alákìísà ló ti ń kí wọn, èjìrẹ́ wá sálákìísà donígba aṣọ, ó sálágbèdo lóúnjẹ, ó sòtòsí dọlọ́rọ̀, ó wá sọ kí ni ó ṣe dolókìkí ọmọ rẹ̀. Bí Táyélolú ti ń lọ níwájú, bẹ́ẹ̀ ni Kẹ́hìndé fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bọ̀ lẹ́yìn. Táyélolú là ń rán níṣẹ́ kó lọ rèé táyé wò, báyé bá dáa. Táyélolú ọmọ Kẹ́hìndé orí tòsí ọmọ akin, ò táyé wò táyé dùn bí oyin. Ọmọ Kẹ́hìndé ni mò ń kì lọ́wọ́lọ́wọ́, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀, èjì rẹ̀ dé ilé kún fọ́fọ́, èjì rẹ̀ kún ọ̀dẹ̀dẹ̀ tẹrùtẹrù. Táyélolú sàjẹ́ kò sẹ́, Kẹ́hìndé sàjẹ́ tiẹ̀ tààràtà. Àgádágodo kò rí wọn gbèsè, àpèpá ò rárá àsokùn, gbogbo igi ní forí balẹ̀ fásírín, tòsótàjẹ́ ní forí balẹ̀ fẹ́jìrẹ́ ọmọ rẹ̀. Èjìrẹ́ ọ̀kí òdélé ọba tẹ̀ríntẹ̀rín, òdélé ìjòyè tayọ̀tayọ̀, àfíjú àdàbà tí jẹ láwùjọ àṣà, àfíjú ọmọ tí gbọ́lá wá fún yeye tí gbóore wá fún baba. Ọmọ Kẹ́hìndé aya Mukhtar, màmá Babátúndé, màmá Ramadan, màmá Aminat, aya wọn lóde Òṣogbo. Bí mo bá kí ọ títí máa sì yálé baba tó bí ọlọ́mọ. Ìbàdàn Mẹ́sì ọ̀gọ̀, ọmọ àgbà sásámẹ́sà, ọmọ àgbà yàyàmẹ́yà, Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun, òwò ṣòkòtò kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn ọmọ àfòtóró sohun ẹbọ, Ìbàdàn kèé dá fákífá ọmọ mọ̀ràlú láyé ọjọ́ sí. Wọ́n á ní kó lọ rèé májèjì wá fúnfá láyé tí wọ́n ń fẹ̀yàn ṣẹbọ. Wọ́n á ní fún Ìbàdàn kì í gbonílẹ̀ bí àjòjì. Apẹ̀súfèrè béèrè kó o tó wọ̀ ibi olè gbé jàre olóhùn. Ọmọ Lágẹ̀lú dẹ́kunjogún rọra rèé sinmi. Wọ́n ti ní togotogo làákò Ìbàdàn. Ìbàdàn lọ́mọ arọ́pọ́tọ́ mọ́fìlà tí pọta sílẹ̀ kógun ó tó dé. Ìbàdàn làábẹ̀ kó mọ́ jagunmọ́ tí kó bá ti fẹ́ wọ ogun kíkankíkan. Ìbàdàn ọmọ àjòrò sùn. Aláké ló nílùú Ẹ̀gbá. Àtàọjà ló lòdì Òṣogbo. Irú wá ògìrì wá ló gbilẹ̀ níbàdàn. A kì í wáyé kámẹ́ lárùn kan lára ìjà gbóró ní ti Ìbàdàn. Ìbàdàn o, mo ní ṣe bẹ́yìn lọ máa jẹ̀gbé yó. Ẹ̀yin lọ máa jẹ̀gbé jà kára wọn máa fi kára wọn fọ́rin mu. Ìbàdàn ọmọ àjòrò sùn. Ìbàdàn lọmọ láyípo ní bàbá Ìbàdàn. Ǹjẹ́ ọmọ Kẹ́hìndé aya Mukhtar, màmá Babátúndé, màmá Ramadan, màmá Aminat, aya wọn lóde Òṣogbo. Àsọdúnmọ́dún làwọn àsọdúnmọ́dún. Ìwọ tó ṣe tọdún èyí ló ṣẹ̀mí tọkọtọmọ. Èdùmàrè tó dá ẹ sáyé kò ní dá ẹ fóyà jẹ. Àrùn ò ní fi ilé rẹ ṣẹlẹ̀, ikú ò ní fi yàrá rẹ ṣe bùsùn. Gíga là á bọ́jọ́ ò ní wálẹ̀. Gbọgbọgbọ lọ́wọ́ yọ ọ́ dorí wàá yọjú gbogbo àwọn ọ̀tá rẹ lọ. Àárín ìgbádùn ni màrìwò ti ń ṣẹ̀ṣọ́. Bó ti wù kó le tó kò ní le mẹ́ láṣẹ Èdùmàrè. Ọkọ rẹ ló ní kí n máa kí ẹ wípé wàá ṣẹ̀mí. Congratulations, happy birthday to you. Congratulations.